Let us pray. Ejeki agbadura. Heavenly Father, we thank you for how far you have led us in this workers' seminar. Baba ati nbe lorun adupe lowo yin fun bi esin ran wa lowo ninu seminar ati awon osise yi. We thank you because already you have made us to know the challenge before us. Adupe lowo yin tori pe e ti je ki a mo ipenija ti o wa niwaju wa na. And now as we come to the next message, we pray that your spirit will speak to every heart in Jesus' name. Ni bayi bi as ti wa wa sinu iwasu ti o kan. Thank you because we know you have answered. In Jesus' name we pray. In 1 Corinthians chapter 3, we're looking at it from verse 9. For we are laborers together with God. Ye are God's husbandry. Ye are God's building. Nitori alabasisepo pelu Olorun ni awa. Ogbo Olorun ni ile Olorun ni. According to the grace of God which is given unto me as a wise master builder, I have laid the foundation, and another buildeth thereon. But let every man take heed how he buildeth thereupon. Gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ Ọlọ́run tí a fi fún mi bí ọlọ́gbọ́n ọ̀mọ̀lé, mo ti fi ìpìlẹ̀ sọlẹ̀, ẹlòmíràn sì mọlé, ṣùgbọ́n kí olúkúlùkù kíyè sára bí ó ti mọlé. For the foundation can no man lay than that is laid, which is Jesus Christ. Nítorí ìpìlẹ̀ mìíràn ni ẹnìkan kò lè fi lélẹ̀ ju èyí tí a ti fi lélẹ̀ lọ, tí í ṣe Jésù Kristì. Now if any man build upon this foundation, gold, silver, precious stones, wood, hay, stubble, every man's work shall be made manifest, for the day shall declare it, because it shall be revealed by fire, and the fire shall try every man's work of what sort it is. Ǹjẹ́ bí ẹnikẹ́ni bá mọ wúrà fàdákà, òkúta iyebíye, igi, koríko, àkékù koríko lé orí ìpìlẹ̀ yìí, iṣẹ́ olúkúlùkù ènìyàn yóò hàn, nítorí ọjọ́ náà yóò fi hàn. Nítorí pé nínú iná ni a fi hàn, iná náà yóò sì dá iṣẹ́ olúkúlùkù wò irú èyí tí í ṣe. If any man's work abide, which he has built thereupon, he shall receive a reward. Bí iṣẹ́ ẹnikẹ́ni tí ó ti ṣe lórí rẹ̀ bá dúró, òun ó gba èrè. If any man's work shall be burnt, he shall suffer loss, but he himself shall be saved, yet so as by fire. Bí iṣẹ́ ẹnikẹ́ni bá jóná, òun á pàdánù, ṣùgbọ́n òun tìkára rẹ̀ ni a ó gbààlà, ṣùgbọ́n bí ẹni ńlá iná kọjá. This morning we're talking about pattern for Christian ministry. Ní òwúrọ̀ yìí, a ń sọ̀rọ̀ nípa àwòkọ́ṣe fún iṣẹ́ ìránṣẹ́ Kristiẹni. In the passage that we have read, we are told that the work of the Lord should follow a particular pattern. Nínú ibi tí a ti kà yìí, a fi hàn wá wípé iṣẹ́ Ọlọ́run ó láti wà ní ìbámu pẹ̀lú àpẹẹrẹ kan tí a ti fi lélẹ̀. Paul the apostle has shown us the model, the pattern from the wise master builder. Paul apostoli ó sì fi hàn wá irú àwòkọ́ṣe tàbí àpẹẹrẹ èyí tí a ti fi hàn nípa ọlọ́gbọ́n ọ̀mọ̀lé. If you look at houses that have been built. Tí o bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tí a ti kọ́. There are houses that have been built more than 100 years ago, and they are still standing. Àwọn ilé kan wà tó jẹ́ pé ó ti kọjá ọgọ́rùn-ún ọdún tá a ti kọ́ wọn, tó sì jẹ́ pé wọ́n sì tún dúró gbẹngbẹng lónìí. And yet there are some houses built just about 5 to 10 years ago, and they have collapsed already. Àwọn ilé mìíràn sì tún wà tó jẹ́ pé kò tí ì ju nǹkan bí ọdún márùn-ún tàbí ọdún mẹ́wàá sẹ́yìn tí a kọ́ irú ilé bẹ́ẹ̀, ṣùgbọ́n tí wọ́n ti wó lulẹ̀. Some of the houses that have been recently built, and you may see some of these houses in your community, anytime it rains like this, the whole house is washed up, the roof is taken up because of the wind, the storm, and the rain. Àwọn ilé mìíràn wà tó jẹ́ pé a kọ́ bóyá ní àyíká ibi tí ìwọ fúnra rẹ̀ ń gbé, tó jẹ́ pé tí o bá rí nígbà tí ìjì bá bẹ̀rẹ̀ sí ní jà, tí òjò bá ń rọ̀, ìsinmi omi yóò kún bonú ilé náà, tí ìjì yóò sì gbá àwọn òrùlé tó wà lórí rẹ̀ lọ. Houses that cannot stand the storm. Àwọn ilé èyí wọn kò lè dojú kọ ìjì. On the other hand, there are houses that come what? Whatever it is, rain or sunshine, or it is storm
or it is flawed, those houses keep on standing. Awon ile miran si wa to je pe iru igba yohu eti won ba nla koja yala akoko erun tabi akoko ojo tabi igba ti iji ba nja tabi ohun ti o le ma sele gbengben oniru awon ile be si duro. And the Christian ministry is compared to the building. Ise iranse Christiani o la sisi se apojuwe ohun ile be. And denominations are compared to the building. Awon ije eleya meya pelu o la fi se apojuwe ohun ile be. Your own Christian ministry and church work is compared to the building. Ise iranse tire ati ojuse re ninu ijo o la fi se apojuwe ohun ile. If the house is going to stand, it must be built on the foundation. Ti ile yo ba duro o lati ko sori ipile. And what is used in the building should be very precious and enduring. Onti a o si lo lati fi kole na o lati je nkan ti o lagbara ti o si wa titi. Here the Lord says that judgment will come, examination will come eventually, and all the work will be tested by fire. Ni oni Oluwa ti fi han wa wi pe idaje yo wa iyiriwo yo si wa lori gbogbo ise ti olukuluku ba se tori pe ina ni a o fi dan wo. That is why it's so very important to make sure that what we're doing in the language churches is built according to the pattern of the word of God. Idigo ni yi ti o fi se pataki wi pe iru ile yewu ti a ba nko ninu ijo elede jede ani lati ko gege bi apejuwe eti ati fi lele fun wa ninu oro Olorun. Involvement in Christian ministry is a serious matter. Pe ki eniyan ki o lowo si ise iranse Christiani o je oro ti ki se ora wa dara. When God calls us, there are two attitudes or postures we can take. Nígbà tí Ọlọ́run pè wá, ìhà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní a lè yọ̀ǹda ara wa láti kọ. Number one, we can reject the call. Àkọ́kọ́, a lè kọ ìpè náà. Number two, we can accept the call. Èkejì, a lè tẹ́wọ́ gba ìpè náà. If we reject the call of God to Christian service, our lives will be miserable. Tí a bá kọ ìpè Ọlọ́run fún iṣẹ́ ìránṣẹ́ Kristiẹni, ìgbésí ayé wa yóò jẹ́ ìgbésí ayé àbòṣì. Our families will suffer. Àwọn ẹbí wa wọ́n jìyà ẹ̀. Our businesses will also collapse. Bẹ́ẹ̀ sì ni iṣẹ́ àdáwọ́lé wa pẹ̀lú bẹ́ẹ̀ ni yóò forí sọpọ́. In Jonah chapter 1, nínú Jonah orí kìíní, we find the example of a person that heard the call of God. A rí àpẹẹrẹ ẹni tí ó gbọ́ ìpè Ọlọ́run níbẹ̀. And he was told as to what he will do in ministry. A sì sọ fún ohun tí ó yẹ kí ó ṣe nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. But then he reacted against it and ran away from fulfilling that call. Ṣùgbọ́n ó ṣe lòdì sí ìpè náà, bẹ́ẹ̀ ni ó sá fún ojúṣe náà. His life became miserable and he suffered terribly. Ìgbésí ayé rẹ̀ wá di ìgbésí ayé olóbìnrin pé bẹ́ẹ̀ sì ni ó jìyà lọ́pọ̀lọpọ̀. All those other people that also associated with him one way or the other, they suffered great, great loss. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ó sì dàbí ẹni pé wọ́n wà ní àyíká rẹ̀ ní irú àkókò ìgbà tí Ọlọ́run náwó ìbínú rẹ̀ yìí, àwọn pẹ̀lú wọn fara gbá nínú ìyà náà. Jonah chapter 1 from verse 1. Nínú Jonah orí kìíní láti ẹsẹ̀ ìkíní. Now the word of the Lord came unto Jonah the son of Amittai saying. Ǹjẹ́ ọ̀rọ̀ Olúwa tọ Jonah ọmọ Amittai wá wí pé. Arise, go to Nineveh, that great city, and cry against it. For their wickedness has come up before me. Dìde lọ sí Nínẹ́vè ìlú ńlá ni kí o sì kígbe sí i nítorí ìwà búburú wọn gòkè wá iwájú mi. And Jonah rose up to flee unto Tarshish from the presence of the Lord and went down to Joppa, and he found a ship going to Tarshish. So he paid the fare thereof and went down into it to go with them unto Tarshish from the presence of the Lord. Ṣùgbọ́n Jonah dìde láti sá lọ sí Tarshish kúrò níwájú Olúwa, ó sì sọ̀kalẹ̀ lọ sí Joppa, ó sì rí ọkọ̀ kan tí ń lọ sí Tarshish, bẹ́ẹ̀ ni ó sanwó ọkọ̀, ó sì sọ̀kalẹ̀ sínú rẹ̀ láti bá wọn lọ sí Tarshish kúrò níwájú Olúwa. But the Lord sent a great wind into the sea, and there was a mighty tempest in the sea, so that the ship was like to be broken. Ṣùgbọ́n Olúwa rán ẹ̀fúùfù ńlá jáde sí ojú òkun, ìjì líle sì wà nínú òkun tó bẹ́ẹ̀ tí ọkọ̀ náà dàbí ẹni pé yóò fọ́. You will see over here that Jonah suffered, and the people associated with him suffered a great deal because of running away from the work of God. O lè rí i látinú ibi tí a kà yìí pé Jonah ó jìyà lọ́pọ̀lọpọ̀,
awon alabakegbe re ninu irajo won jiya pelu nitori pe won fe lati sa kuro ni waju Oluwa. Running away from God's work will lose more than we gain. Ti a ba sa kuro ni waju Oluwa fun ise re, o ma mu wa padanu ju ere ti a o ba ri lo. Some people run away from God's work because of business. Awon elomiran won ma sa kuro ni ise Oluwa nitori okowo won. You are going to lose more than you gain. O padanu ju ere ti wa je ni ise na lo. Some people run away from God's work because of family pleasure. Awon elomiran won ma sa kuro ni ise Olorun nitori igbadun lati odo awon molebi. You will lose more than you gain. Wa padanu ju ere ti wa ri nbe lo. Some people run away from God's work because they want something in their own family. Maybe they are looking for children, and they say, while I'm looking for children, I cannot be involved in the work of God. You are going to lose more than you gain. Awon elomiran won ma fi se Olorun sile boya nitori ohun ti won se aferi ninu ebi won kekere nipa pe boya ngba ti won woju Olorun fun omo won sti omo bi won wa fi se Olorun sile iru awon ni be won ma n padanu ju ti won le pa lo. Some people say, I can't continue in God's work so that I'll be able to win the interest of my wife. My wife is not in support. You are going to lose more than you gain. Awon elomiran fi se Olorun sile nitori pe won a ro nokan won pe awon fe lati fa oju iyawo awon mara iru awon eniyan be ye kan mo pe won a padanu ju ti won fe se yi lo. Other people say, in the place of my employment, they require all my time, all my attention. If I try to add the added responsibility of working for God in the church, with that, I will not be able to make it. I will not please my boss, my employers. You are going to lose more than you gain. Awon elomiran wa si so pe nibi ise awon won fi ojuse ko ojuse awon to bege to je pe aye ko si fun awon lati le kopa ninu ise Olorun tori pe ti awon ba fi aye sile fun ise Olorun awon ni roju ere awon to gba won sise ati pe gbogbo awon nkan to je mo bi eto to ye ka awon ma ri gba awon ni ri gba iru awon ni be ye ko won mo pe won a padanu ju ti won ro pe won yo ilere lo. Other people say that they want to go to evening classes and they want to get certificate because their colleagues, they have made it and they are able to speak grammar and this other language, and they are working in such a particular place. Therefore, it is not too late for them. They are going to get involved in some form of education so that they will be able to have certificate. You may gain certificate, but you are going to lose more than you gain. Awon elomiran si ma se awawi wipe awon yo lo si ile eko agba lati lo keko si nitori gbogbo awon ojugba awon ti awon bijo be ni igba ere oni won ti keko si ti won si ni tibi ti won ti ni to papa ibi ti won ti gbe sise ni isisiyi won ti le gbe oga ti won fun ni opolopo awon anfani nitori na awon ri pe awon le lo akoko ti awon na lati le keko si iru awon eniyan be won le jere iwe eri ti won gba gbogbo nkan ti won fe ninu aye isugbon iru awon ni be won padanu ju ti won ro nipa ti won yo gba lo. Other people that say they are working on their own, and as a man working on your own, a woman working on your own, you need to pay attention to the customers. Whenever they are looking for you, they need to be able to find you. And if you don't do that, you'll not be able to sell well. You'll not be able to have everything you ought to have. Therefore, I need all the time to pay attention to my customers. You are going to lose more than you gain. Awon elomiran ti won je onise adani won ma ni lokan wi pe ti awon ba ko aya si ise Olorun ti awon fi ise adani awon sile awon oni lanfani ati le toju awon onibara pe ki awon eniyan won ko le ma ri awon larowo to ni igba ki igba ti won ba se aferi won nipa be awon yo fe lati koju si ise awon iru awon eniyan be ere ti won fe ri ninu ise ni won wo sugbon won ma n padanu ju iru ere ti won yo ri nibe lo. You see, in the case of Jonah, he tried to run away from the work of God. O wa ri nipa ti Jonah wi pe o n fe lati sa kuro ninu ise Olorun. He thought he could run away from the presence of God. O ro ninu ara re pe o le sa kuro niwaju Olorun. He lost more than he gained. O padanu ju ohun to ye ko jere lo. I said, when the call of God comes to you, there are two attitudes you may have. Mo so siwaju wipe nigba ti ipe Olorun ba wa si ona re, iha meji o le lati ko si. Number one, you may reject like Jonah and suffer for it. Akoko o le ko gege bi ti Jonah ko si fi mu de re. Number two, you may accept and say, I will do the work of God. Ni igba keji ere o le tewo gba ipe na ko so pe o o sise fun Oluwa. But even when you accept to do the work of God, there are two ways again that are open to you. Number one, you may do it on your own.
lakoko o le se ninu ara re, or you may do it in God's own way. Ati pe o si tun le se ni ona ti Oluwa pelu. You see, there are many people that have even accepted the call of God. O mo awon opolopo awon eniyan wa ti won ti gba ipe Olorun, and they do the work of God in their own way, not in the way of the Lord. Won si se ise Olorun ni ona ti ara won, sugbon ki se ni ona ti Oluwa. In 2 Kings chapter 13, ninu iwe awon oba keji ori ketala, from verse 18, lati ese ikeji de logun, 2 Kings 13:18, awon oba keji ori ketala ese ikeji de logun, and he said, take the arrows, and he took them, and he said unto the king of Israel, smite upon the ground, and he smote thrice and stayed. O si wi pe ko awon ofa na o si ko won, o si wi fun oba Israeli pe ta si ile, o si ta lerin meta, o si mu owo duro. And the man of God was wroth with him, and he said, thou shouldest have smitten 5 or 6 times. But then thou hast smitten Syria till thou hast consumed it, whereas now thou shalt smite Syria but thrice. Eniyan Olorun na si binu si, o si wi pe iwo iba ta le arin marun tabi mefa, nigba na ni iwo iba kolu Syria titi iwo iba fi ro, sugbon ni iseseyi iwo kolu Syria ni igba meta. Here the king of Israel responded to what Elisha told him to do. Ni lati ri oba Israeli eto je ipese enti Elisha fe pe ki o se. This is different from Jonah that ran away from the call of God. Ele eto yato si ti Jonah en to sa kuro ninu ipe Olorun. He accepted the challenge of Elisha, the servant of the Lord. O te wo gba ipenija eti o nti odo Elisha iranse Olorun wa si odo re. Elisha told that king, smite. Elisha ti so fun oba yi pe ki o ta ofa, without telling him how to do it, how many times to do it. Lai je pe so fun bi o se se ati iye igba ti o fi se. The call is coming to you, work, without telling you how fervent, how serious, how long. Ipe naa ti to wa pe ki o sise lai je pe won so fun o bi wa se se ise naa ati pe bi ise naa yo si tesiwaju si. The call has come to you, evangelize, without telling you how long, in what way. Ipe naa ti to wa pe ki o lo lati lo jere okan lai so fun o ona ti wa gba fi se eleyi. Become a worker without telling you the kind of worker you ought to be. Darapo pelu awon egbe osise lai so fun o pato pe oru ise bayi lo lati kopa ninu re. Take the arrows, the man took the arrows. Ẹ̀kú àwọn ọfà náà, ọkùnrin sì kó àwọn ọfà náà. Smite on the ground, the man smote on the ground. Ta sí ilẹ̀, ọkùnrin náà sì ta sí ilẹ̀. When he smote 3 times, then he stopped. Nígbà tí ó sì ta ní ẹ̀rín mẹ́ta, ìṣẹ̀lẹ̀ dáwọ́ dúró. And Elisha became unhappy with him, displeased with him. Elisha inú rẹ̀ dùn sí ohun tí ó ṣe nígbà náà. He said, you could have smitten 5 or 6 times. Ó ní ìwọ ìbá ti ta láàrin márùn tàbí mẹ́fà. You could have doubled your effort. You see, he smote 3 times, and he said, should have gone on to 5 or 6. You should have doubled your effort. Ó ní ìhò ìbá ti ṣe ní ìlọ́po méjì ohun tí ó ṣe yìí, ẹni pé nígbà tó ta lẹ́yìn mẹ́ta, òbá ti ta ní ìgbà márùn tàbí mẹ́fà. But he says, now you will have victory over Syria only 3 times. Ó wá sọ fún un, ó ní ṣùgbọ́n ní ìsinsìnyí, ìwọ yóò kọlu ẹgbẹ́ ogun àwọn ará Syria ní ìgbà mẹ́ta. You see, there are people that say they are responding to the call of the work of God. They are not doing it the way it should be done. Ó mọ̀ àwọn kan wà tó jẹ́ pé wọ́n á sọ pé àwọn jẹ́ ìpè sí iṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n àwọn ò ṣe gẹ́gẹ́ bí a ṣe ní kí wọ́n ṣe. Their success will be limited. Àṣeyọrí wọn, omi yóò ní òdi wọn nínú. Their blessing will be limited. Bákan sí náà sì ni ìbùkún wọn yóò ní ìdí wọn. Their reward will be limited. Èrè tí wọn yóò rí gbà nínú iṣẹ́ náà yóò ní ìdí wọn. The joy of God in their lives will be limited. Bákan sí ni ayọ̀ Ọlọ́run nínú ayé wọn yóò ní òdi wọn. The presence of God with them will be limited. Ìfarahàn Ọlọ́run nínú ayé wọn bẹ́ẹ̀ ni yóò ní òdi wọn pẹ̀lú. And the openness and the frank and the faithfulness of God to them will be limited. Àti pé ìmú ọkàn ẹni gbòòrò tàbí ìfarahàn Ọlọ́run nípa pé kí wọn kí ó lè ṣe àṣeyọrí yóò ní òdi wọn pẹ̀lú. The revelation of God's mind to such people will be limited. Ìrora láti ọ̀dọ̀ Ọlọ́run láti lè jẹ́ ìrọ̀rùn fún àwọn ènìyàn bẹ́ẹ̀ yóò ní òdi wọn. You see, it is very important that you do God's work in God's own way. Ó mọ̀, ó ṣe pàtàkì láti ṣe iṣẹ́ Ọlọ́run ní ọ̀nà tí Ọlọ́run fúnra rẹ̀ gbà gbé kalẹ̀. God has given us the pattern for Christian ministry. Ọlọ́run ti fún wa ní àwọn àwòkọ́ṣe fún iṣẹ́ ìránṣẹ́ Kristiẹni. Through Jesus Christ himself. Nípasẹ̀ Jésù Kristì fúnra rẹ̀. And we must follow his pattern. A sì láti máa tọ̀lẹ̀ tẹ̀lé ìṣiṣẹ́ rẹ̀. What do we see in his
pattern. Number one, we see pure life before profitable ministry. Part one, pure life before profitable ministry. Number two, systematic preaching and Christian experiences. Systematic preaching with Christian experiences. Number three, unity and submission. Unity and submission. This is a pattern we see in the life of Jesus Christ as well as in his ministry. We'll see that Jesus Christ lived an exemplary life. Let's look at these things one by one and see the pattern that we have for Christian ministry. Number one, pure life before you can have a profitable ministry. There are many people today that are trying to preach, and they wonder why their ministry is not successful. There are even some people among us here who feel that while they are here with us, they will not be able to grow wings the way they want to grow wings. They feel that they will not be able to exercise their charismatic gifts and their mighty power as long as they are with us to do the work according to pattern. They also feel that if you are teaching all the doctrines of the word of God, the people will not come as they ought to come. So they prefer to go and walk in isolation, independent from the body of Christ. Purity of life will not be the emphasis. Holiness in their thoughts, in their imagination, will not be their experience. Careful behavior will not be their possession. Pure relationship between the man and the woman, between the woman and the man, will not be what they exalt in their own personal lives. You will see the men going to crusade with women sleeping almost in the same place. Or you will see the woman that is the lady evangelist, as they call them, with the men in the team in the same vehicle, rubbing shoulders together and having some secret kind of sinful pleasure with one another, but they are going for crusade. It is common among such people, you will see the men and the women eating from the same plate, casting joke and, you know, slapping one another, befriending one another, but they are working for God in their understanding. You see, we have so much freedom in ourselves now. They will say, if I remained in deeper life, they will have disciplined me now. And all these great works
work of God I'm doing. They will have stopped the great work of God that I am doing. But you know now, because we have lived deeper life, we are free. And we can do whatever we want. And they will say, after all, the work of God is still going on. We give altar call, the people are responding. People are getting healed. We are doing the work of God. There is no purity of life. There will be no profitable ministry. You are in your bed. Why do you imagine that I will like sharing this special or one test? Why do to buy your thing that more and deeper life? You will find those who you want to die in the room. You get to share your test. Why do you want to be me? See, it's more lonely. Timor, so boss, most of it. See, there's a day. This is your law. And you see, back the few people. So I do away me. I will let you when you are there. What you want to face your long test? Why do away me away to get it? There you are. Immediately, a little girl is having persecution from the parents. The man that is saying that he has got this ministry will say, if they are persecuting you, come and live in my house. You'll be living in my house, and you have three girls, four girls living together with them, cooking for them, doing a lot of things for them. They say they are doing Christian ministry. Their lives are not pure. There's not going to be a profitable ministry. One of the four in the lives of such people that say they are working for God, you will find that their bedroom is open to their wife and open to the ladies, open to the other women. Anybody can come in and then say, I want to take a clothes, I want to take Bible, I want to take the gas lamp out, I want to take this and take that. As the women, as the wife is going to the bedroom, the women are going to the bedroom, everybody is using the bedroom, and they say they are working for God. There will be no profitable ministry. In fact, that man eventually will land in hellfire. It is in that same little room that the man that says that he has got this independent ministry, free ministry of freedom, ministry of pleasure, a ministry of carelessness. It is there that that man with all these girls and all these ladies and everybody will be having night vigil. From about 10 o'clock in the night till 6 o'clock in the morning, all these men and women that call themselves brother, sister, are you sleeping? Wake up. They will slap them and they will take their shoulders and shake them. We must shake you because, you know, we must not allow the devil to come. The devil is there already. It's not just that he's going to come. The devil is there already. They say they are having night vigil and they call it ministry. I'm telling you that you are serving the devil. You are in your way, Nini Yara can get one day, even go by one day, I see I walk away to walk around, get what I say, if you say, I shut you up, and you say, I show me, Mira. Iṣẹ́ ìránṣẹ́ ìgbádùn, iṣẹ́ ìránṣẹ́ ìrora, ibi tí ò ti ní sí pé bóyá má ṣe ti bí tàbí má ṣe tán, ibẹ̀ náà ni gbogbo owó kora wọn jọ pọ̀ sí tí wọ́n sọ pé wọ́n ń ṣe ìṣóòru láti aago mẹ́wàá alẹ́ títí di òwúrọ̀ aago mẹ́fà. Nígbà tí wọ́n bá sì ń ṣe ìṣóòru náà náà owó ti máa rí ọ̀dọ́mọbìnrin tó ń sùn tí wọ́n máa jí tí wọ́n máa mí tí wọ́n máa mí ọmọbìnrin yẹn pé a ò ní fàyè gba èṣù ní bíbá ẹ̀ a ò ní fẹ́ pé kó o sùn láì mọ̀ pé sátánì gan-an ó ti gún wà láàrin wọn bẹ́ẹ̀. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ irú iṣẹ́ ìránṣẹ́ tí wọn ò ti gbé tẹnu mọ́ ìgbé ayé ìwà mímọ́ yìí kò ní èrè kankan nínú. Isaiah chapter 52 verse 11. Nínú Isaiah orí kejìléníàádọ́ta ẹsẹ̀ ìkọkànlá. Isaiah 52 verse 11. Isaiah orí kejìléníàádọ́ta ẹsẹ̀ ìkọkànlá. Depart ye, depart ye, go ye out from thence, touch no unclean thing, go ye out from the midst of her. Be ye clean that bear the vessels of the Lord. Ẹ fà sẹ́yìn, ẹ jáde kúrò láàrin rẹ̀, ẹ má fọwọ́ kan ohun àìmọ́ kan, ẹ kúrò láàrin rẹ̀, jẹ́ mímọ́.
Eyin tin gbe ohun ilo Oluwa. Those of us who bear the vessels of the Lord. Awa ti an gbe ohun ilo Oluwa. Those who are involved in Christian ministry. Awa ti an lowo si ise iranse Christiani. Those who are involved in bringing the message of redemption to the people that are perishing. Awa ti an lowo si ise iranse irapada fun awon eniyan ti won segbe. It says you must not touch the unclean thing. O so ni ori ki e ma se fi owo kan o aimo kan. Whatever will bring unclean thought to your heart, don't touch it. Whatever will bring condemnation to your mind, don't touch it. Whatever will bring the accusation of Satan against you, don't touch it. Whatever will make the unbelievers to say, in which way are those Christians better than we are? After all, even so and so is a deeper, or she is deeper, she is doing the same thing as we're doing, don't touch it. Christian ministers who are working in the vineyard of the Lord, we don't stay with them where they are playing Ludo, where they are playing Ayo, where they are playing all these things, and then saying, hey, play it for me. Or are you sleeping? Play it for me. Or is your head not correct? Play it for me. I will defeat you and defeat your forefather. Play it for me. And you, your wife will come and carry you from here. We who are children of God, we don't get involved in such a thing. We as children of God in the barber's shop, or in the woman in the house of the fellow that is trying to make your hair neat for you, we don't get involved with them in all their jokes. What you find is that some of these people who say they are working for God in that barber's shop, as the barber is cutting their hair and is talking about this one and talking about women and talking about television and talking about this and that, they get involved with them. We children of God don't do anything like that. They don't get involved with all these family meetings and all these tribalistic meetings where they'll be talking about in that village, this is what he did to this 19 something and something long ago, this is what they did to that one. We don't get involved, get out from among them. With the tenants in the house that are trying to make trouble with the landlord, and they're trying to form a union of those tenants saying that if he does this, this is what we're going to do. Let us contribute money together and go and give to lawyer and go and give to the NEPA officials and go and give to this, so that if this man does not cooperate with us tenants there, they are going to remove the electricity. We don't get involved with them. Depart ye, depart ye, ye that bear the vessels of the Lord. Don't
pe ko won ma dawo jo lati lo ri agbejoro tabi lati lo ri oga ile ise monamona pe ngba to ba yo si wa ni ona bayi lawa na o gba yo si e ifa seyin e jade kuro laarin won awon ton gbe oluwa. If we say we are walking in the kingdom of God, ti a ba so pa nsise ninu ijoba olorun, purity of life is number one thing. Igbe aye iwa mimo ti o fufu gbo won ni o akoko. Your life will come before your profitable ministry. Igbe aye iwa mimo yo siwaju ise iranse re ti yo lere ninu. Your life will be clean, will be holy, will be righteous, will be pure. Igbesi aye re yo je mimo, yo je fufu, yo gbegbe, yo je igbasi igbesi aye to yo ni to gba lewa gbo wa. Coming from your mouth, oro to tenu wa jade, the dress that you are wearing, iru aso ti a wo so ro, the jokes you will not get involved with all those bad jokes. Gbogbo ru awon oro isefe o la o kin ba won dasi. Touch not the unclean thing, go ye out from the midst of her. E ma se fowo kan wa, e ma kan e kuro laarin re. It says you'll be clean, you'll be clean, you people that are bearing the vessels of the Lord. Oni eje mimo, eje mimo e tin gbe ele Oluwa. In Malachi chapter 2. Ninu Malachi orikeji. Malachi chapter 2 reading from verses 6 and 7. Malachi orikeji lati ese ikefa si ese ikeje. Here we also told about the necessity of having the law of God, the word of God, the truth of the word controlling our lives if we say that we're ministers of the gospel. Ni lati so fun wa pelu nipa ti ofin Oluwa oro Olorun eti o lati ma dari igbesi aye wa ta ba so pe iranse erere ni wa. Malachi chapter 2 verse 6. Malachi orikeji ese ikefa. The law of truth was in his mouth and iniquity was not found in his lips. He walked with me in peace and equity, and he did turn many from iniquity. Ofin otito wa le enu re a ko si ri iwa buburu ni ete re o ba ni re ni alaafia ati ni ododo o si yi opolopo kuro ninu iwa buburu. The priest leaves should keep knowledge, and they should seek the law at his mouth, for he is the messenger of the Lord of hosts. Nitori ete alufa iba ma pa imomo ti won ki o si ma wa ofin li enu re nitori o nse Oluwa awon omo ogun ni o nse. The law of truth will be in your mouth. Ofin otito lati wa ni enu re. There will be no lie. Ko gbọdọ si iwo nibe. There will be no hypocrisy. Ko gbọdọ si agabagebe nibe. There will be no double dealing. Ko gbọdọ si ije aye osokuseye nibe. If you tell somebody that this thing is A, anytime we come there to try to find out, it will remain as A, not D or E. Nigba ti o ba so fun enikan pe ohun yi a lo wa nibe, gbogbo igba ta ba yin yiri nkan yen wo a na la gbọdọ ma ri nibe, ko gbọdọ je B tabi ko D. What you tell your wife will be the absolute truth. What you tell your husband will be the absolute truth. Not that you will tell your wife something and then when your wife comes across another person that knows about that thing, the thing is no more the way you said it. The law of truth will be in your mouth. Ohunkohun ti o ba so fun iyawo re o gbodo je otito patapata. Ohunkohun ti a ba si lenu re gege bi aya si oko o gbodo je otito patapata. Ki wa se pe ngba ti a ba gboro kan lenu re, ngba ti a ba tun wa ri awon eni ti oro na to kan ko tun je pe nkan oto la o tun ma gbo lenu re ni be. The testimony you give, whenever we check up all the details, there will be no addition, modification to make it sweet. You will not add sugar and honey to that testimony. It will be the absolute truth. The law of truth is found in his mouth. Eri eto ba ti enu re jade ko gbodo je eri eto je pe asoju oro ni tabi pe boya o fe oro loju tabi lati ma fi oyin kun eri yen pe ko ba le do gbo leti gbogbo eniyan gbogbo ti o ba ma jade lenu re gege bi iranse Olorun o gbodo je otito. In your selling, in the market, you will not be mentioning the name of God. God sees me that this one, I am not making any gain from it, when actually you are selling it at double price. The law of truth will be found in your mouth. Níbi okòwò rẹ, o gbọ́dọ̀ máa wọ orúkọ Ọlọ́run lẹ̀lẹ̀ kó o máa fi Ọlọ́run búra èké pé Ọlọ́run rí mi. Ohun tí mo ń tà fún ẹ, n kò sí èrè kankan lórí ẹ nígbà tó ti jẹ èmi ìlọ́po méjì lórí ẹ. Òfin òtítọ́ gbọ́dọ̀ wà lẹ́nu rẹ. You have gone out and you come back and your husband said, you took long today, what happened? Actually, you know that it's because you branched in that place and branched in that place and branched in that place and branched with a particular man and family, that you know that if your husband hears, your husband will say, why did you go to a branch in that place again?
I thought I told you before that I don't like your relationship with that man. And it makes me to feel that what happened many years ago between you, that is still continuing to happen. And I told you that it bothers me. You know that that is what your husband is going to say. Instead of saying, I branch number one, number two, number three, number four, number five. That is why I am, so late. You don't want to do that. You say, you know the town now. You know that once it's coming to this, 2 o'clock, 3 o'clock in the afternoon, you know that the ghost load is so much. In fact, my mind was in the house thinking that, when will I get home? When will I get home? When you know that is not the absolute truth, you are hiding something. Oge bi obe to je pe o pe ko to wole ti oko re sin bere lowo re pe iya alagbaja kilo fa to fi dabe ni popo yin loni ti o si me pe gbogbo awon bi to ya nnu awon bi to ya won yen awon ebi kan be to je pe oko re o ni fe si pe ko ma ya odo won tori na ti o wa gbiyanju lati le fi aso gereje bo eleyi mole nipa wi pe o wa so fun oko re pe ese me pe ni ode oni ti o ba tin di nkan bi owo ago meji osan sokere fakere ki je ke yin rin loju ona bo ti le je pe okan mi nbe ninu ile sugbon tori sokere fakere ti o si me pe ki se gbogbo otito lo nso oro olorun so pe iranse olorun a lati ma wa gbogbo otito ati ododo ofe olorun lete iru eni be. Your husband wants to put on the clothes and sees a part of it is burnt with the pressing iron. And says, my sister, when did this one happen? And you say, what is that? This cloth is burnt, it's already spoiled. Is that so? Let me see it. When did this happen? And we have been very careful in ironing this cloth. I don't understand. Maybe it is so and so. Maybe it is such and such. And you know, the very day that thing happened, you try to fold it in the other direction so that the burning part you will hide. And now it comes out, you are not even going to tell the truth. I am worker. Where are you a worker? Boya ngbati oko re fe jade aso ti o fe wo jade o se o se okay si wi pe aso yen ti jona ni apa kan nigba ti o si pe pe arabirin mi kilo fa ti aso e fi jona bayi ti o wa bere si ni so pe a si ma gbiyanju lati sora o ngba ta ba fe lo so e ko ma ba di pe jona o boya lagbaja lo fi jona tabi tamedu lo fi jona ti o si mo pe wo gan leni to dana so aso yi ti o wa bere si ni fi pamo ibi ti o jona o ti ka si abe debi pe ki won ba ko ma ba mo pe wo lo fi jona o si pe gege bi osise o so pe osise osise iru osise wo lo je nigba na. The law of truth is in your mouth if you are a worker. Ofi otito o gbodo wa lenu re gege bi osise. Iniquity was not found in his lips. A ko ri iwa buburu ni ete re. The words of anger. Oro ibinu. The words of hypocrisy. Oro agabagebe. The words of pride. Oro igberaga. The words of covetousness. Oro ojukokoro. The words say, how can I be like this? I cannot be wearing clothes like this. I know what my colleagues are. In fact, I don't know whether I will go to church again. How if I appear in the church and other people, it will be as if I am their slave. It will be as if I am their maid. If you are not going to buy the modern day dress for me, I don't know what I'm going to do again. I say, worker. It says that all that kind of word in iniquity will not be found in your mouth. Yo, ele to man jade lenu awon elomi ti won ma so pe bawo ni mo se lati ma mura bayi to je pe gbogbo mo to ti gbogbo awon egbe mi nwo lode ni ise to wa je pe iru awon aso bayi ni ma ma wo mi o ti e mo boya ma ku tele pesu waju gege bi osise mo tori pe to ba je pe iru aso bayi ni ma ma wo nwo ronu le meji nipa ise ti mo se yi iru awon oro be a o gbodo ri lenu eni to ba je iranse olorun osise olorun. When the word of God is in your mouth, the law of truth is in your mouth, and you are living according to the word of God, that then you'll be able to turn many away from iniquity, turning them unto righteousness. Nigba ti oro olorun ba nbe lenu re ti igbe aye aisedodo si ti kuro ninu igbesi aye re igba yen gan o lo le ja si orisun ibokun lati yi opolopo awon eyan sinu ododo. In 2 Timothy chapter 2 ninu Timothy keji ori keji from verse 19 lati ese ikokandelogun. Nevertheless the foundation of God standeth sure, having this seal, the Lord knoweth them that are his. And let everyone that nameth the name of Christ depart from iniquity. Sugbon ipile Olorun ti o daju duro sinsin o ni edidi yi wi pe Oluwa ma awon ti se ti re ati pelu ki olukuluku eni tin pe oruko Oluwa ki o kuro ninu aisododo. It says in verse 21, and if a man therefore purge himself from these, it shall be a vessel unto honor, sanctified, and meet for the master's use, prepared unto every good work. O so ni ese ikokandelogun o ni bi enikeni ba we ara re mo kuro ninu iwon yi ohun o je ohun elo si ola ti aya si oto ti o si ye fun ilo baale ti a ti pese sile si ise rere gbogbo. Verse 22, flee also youthful lusts,
but follow righteousness, faith, charity, peace with them that call on the Lord out of a pure heart. Ni ese ikejilelogun oni ma sa fun ife ku fe ewe si ma lepa ododo igbagbo ife alaafia pelu awon tin kepe oluwa lati nu okan funfun wa. If you say that you are a worker, then your life should be pure and holy in the sight of God. Ti o ba so pe o je osise nigba na igbe aye re lati je mimo ki o si je alaileri niwaju oluwa. Let everyone that name the name of Christ depart from iniquity. E je ki olukuluku eni tin pe oruko oluwa ki o kuro ninu aisododo. Run away from iniquity. Oni lati sa kuro ninu igbe in the house you are living, that a lady that is living in the other house, that is facing other room, that is facing your room, is getting interested in you and is saying, hey, brother so and so, every time brother so and so, and you know from the facial appearance and from everything she's trying to say, she wants to lure you into sin, like the wife of Potiphar wanted to lure Joseph into sin. You will lock your door, you will say, please don't disturb me, I am a serious person, I know that I'm following the word of God, I want to go to heaven, don't destroy my life. You will shout out before that evil woman will grab you, like that woman grabbed Joseph. Eventually Joseph had to leave his own clothes and had to run away. You will not remain iniquity, you depart from iniquity. Inu ile ibi ti o nge yara to koju si ara re omobirin kan wa nbe eto je pe ni gbogbo igba o lo ma npe o pe arakunrin lagbaja, arakunrin lagbaja. Pelu gbogbo ise si omobirin si niyi o ti mo gbangba wipe omobirin o n fe pe ko bo n dese papo ni nto ye ko o se oni pe ko se gege bi Joseph igbani en ti ko fi aye gba aya Potiphar lati mu lo sinu ese lati le so furu omobirin yen gbangba wipe omobirin eni to ni akokan si to si ni ilepa ni mi mo fe de ijọba Olorun tori na onkon ti o ba mu mi padanu ijọba Olorun mi o ni fi aye gba ko tilekun ma ara re ninu ile ko ri pe o kilo fun omobirin lati ma ma yo elenu ni debi pe papa julo ki o tile sa fun aisododo tori pa ko ninu oro Olorun pe enikeni to ba je iranse Olorun lati kuro ninu aisododo. He says flee also youthful lust. Oni ma sa fun ife ku fe ewe. This is why many people that try to work for God, eventually they see that the spirit of God has departed from them. The fire, the zeal, the earnestness, everything has gone away from them because their flesh has overruled them. Ni oni opolopo awon eniyan ti won so pe awon sise fun Olorun ti fi idire mi nitori pe ina itara ati igbona jeje fun ise Olorun o ti kuro ninu aye won nitori pe kini won fi aye gba ife ku fe iwe ninu aye won. Let's go to point two. After you have a pure life, then in the activities of your Christian ministry, there must be systematic preaching. Ni nu koko kejila nlo bayi pe nigba leyin igba ti o ba ti ni igbe aye iwa mimo ninu ojuse re gege bi osise Christiani oni lati ni iwasu e ti o nwasu ni sise ntele. Systematic preaching that will bring up consistent Christian experiences. Awon iwasu oro Olorun ni sise ntele e ti yo mu awon iri Christiani ti o je ojulowo wa sinu aye awon eniyan. Whenever we learn anything, we have to learn it in a systematic way. Those who are learning carpentry, they learn in systematic ways. It is not the first day they get into that carpentry work or building work that they will climb the roof and be knocking nails upon those poles on top of the roof. Ti a pe ni ise gbenagbena yi oni won yo mu ile gun ti won yo bere si ni kan eso lori orule. The one that is looking into the work of a mechanics, it is not the first day he becomes an apprentice that he will dismantle the engine and say that I want to repair something there. We do it systematically. You go from the first to the second to the third until you go on to higher level. Awon ti won ko ise mechanic pelu awon atumoto se ki ise ojo na ti omo ise koko debe oni yo so pe oni yo tu engine moto kale ti o yo si sise ninu re sugbon yo ma ko ise ni ipele ipele ni. The one that is working on the farm, it is not the day he begins farming work that he is going to climb in on the palm tree and says that he wants to cut that. You start at a lower level and then you go up and then you go up.
awon ti won sise agbe pelu ki se ojo na gan ti won bere si ni sise agbe oni iru eni be yo daba ti fi igbagun ope iru eni be yo ni suru yo si ma ko awon nkan won ni ipele ni ipele. The one that goes to fishing, it is not the first day you get into that fishing. You go with a big net into the middle of the sea because you want to do fishing. You start from a lower level in using the line, and then later you use another thing until you graduate and come up to a higher level in your fishing. Awon ti won si sise apeja pelu ki se ojo kan na ti won bere ise apeja iru eni be yo lo si arin gbugun agbami lohun pelu apelu awon lowo lati lo fi ko eja sugbon iru eni be yo bere ni sise ntele nipa ki kokko ma lo awon iwo kekeke ko to di pe yo ma pa eja nla nla pelu. It is the same thing in preaching. Bakasuna si ninu ise iwasu. It is when the people come together, you don't begin to preach Holy Ghost baptism on the crusade field when the people have not been born again. Bákan náà ni pẹ̀lú pé o lè máa wàásù ọ̀rọ̀ ọlọ́run kó máa sọ nípa ìbátisí ẹ̀mí mímọ́ níbi ìsọjí ìta gbangba nígbà tí àwọn tó ń bá sọ̀rọ̀ tí ìdẹni ìgbàlà. The Lord has shown us that if we're going to build a building, we start from the foundation. Olúwa ti kọ́ wa pé tí a bá fẹ́ kọ́ ilé, a ń láti bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀. If there is no foundation of repentance, tí ò bá sí ìpìlẹ̀ ti ìrònúpìwàdà, no foundation of restitution, tí ò sí ìpìlẹ̀ ti àtúnṣe, no foundation of righteousness, tí ò sí ìpìlẹ̀ ti ìgbé ayé òdodo. And immediately we get to the people, we say Holy Ghost is important, Spirit of God is important, everybody come, come and receive the Holy Ghost. Tí a kàn wá kó gbogbo àwọn ènìyàn jọ ní wàrà ṣe sà tí a wá sọ fún wọn pé ìbátisí ẹ̀mí mọ́ ṣe pàtàkì torí náà ti irú wa ògiri wá kí wọ́n wá gba ìbátisí ẹ̀mí mímọ́. And so you find demon possessed people that have demons in them, evil spirits in them, familiar spirits spirits in them, no repentance, no salvation, no deliverance, no cleaning up, no restitution, nothing at all. They all come and the whole place is in confusion. They say they are receiving the Holy Ghost, while the only thing that is happening is that the evil spirit living in them is being activated to make that kind of commotion and confusion. Níbi tó jẹ́ pé àwọn ènìyàn tó jẹ́ pé ẹ̀mí èṣù ń gbénú wọn, irú àwọn tí wọ́n sì ní ẹ̀mí èmèrè, àwọn tí wọ́n sì ní ẹ̀mí iyemọja àti oríṣiríṣi irú àwọn ẹ̀mí bẹ́ẹ̀ tí ó fi inú wọn ṣe ibùgbé, tí a wá kó gbogbo irú àwọn ènìyàn wọ̀nyẹn jọ, ta wá ní à ń kọ́ wọn nípa ìbátisí ẹ̀mí mímọ́. Ohun tó kàn máa ṣẹlẹ̀ ní pé ariwo gèè lẹ́ẹ̀kan máa gbọ́ láàrin irú àwọn ènìyàn bẹ́ẹ̀, kìí sì ṣe pé bóyá ariwo ìfarahàn agbára Ọlọ́run bí kò ṣe pé àwọn ẹ̀mí àìmọ́ tó wà níbẹ̀ àwọn ni wọ́n ń dárúkèrúdò wọ̀nyí sílẹ̀. And so we should be systematic in preaching. Nípa báyìí, a láti máa wàásù ọ̀rọ̀ Ọlọ́run ní ṣísẹ̀ntẹ̀lé. And the very first point of the preaching is being born again. Kókó àkọ́kọ́ èyí tí í ṣe ohun àkọ́kọ́ nínú ìwàásù náà gbọ́dọ̀ dúró lórí kéèyàn kí ó di àtúbí. In John chapter 3 from verse 1. Nínú Jọ́hánù orí kẹta láti ẹsẹ̀ ìkíní. There was a man of the Pharisees named Nicodemus, a ruler of the Jews. Ọkùnrin kan wà nínú àwọn Pharisees tí a ń pè ní Nicodemus, ìjòyè kan nínú àwọn Jews. The same came to Jesus by night and said unto him, Rabbi, we know that thou art a teacher come from God, for no man can do these miracles that thou doest except God be with him. Òun náà ni ó sọ Jésù wá ní òru, ó sì wí fún un pé, Rabbi, àwa mọ̀ pé olùkọ́ni láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni ìwọ ń ṣe, nítorí pé kò sí ẹni tí ó lè ṣe iṣẹ́ àmì wọ̀nyí tí ìwọ ń ṣe bí kò ṣe pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. And Jesus answered and said unto him, Verily, verily, I say unto you, except a man be born again, he cannot see the kingdom of God. Jésù dáhùn, ó sì wí fún un pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a tún ènìyàn bí òun kò lè rí ìjọba Ọlọ́run. If you want the people you are ministering to see the kingdom of God, you begin at the point of being born again. Tí o bá ń fẹ́ kí àwọn ènìyàn tí o ń ṣiṣẹ́ ìránṣẹ́ fún pé kí wọ́n kí ó rí ìjọba Ọlọ́run, ó láti bẹ̀rẹ̀ lórí pé kí wọ́n dà tún bí. If you are not just preaching for fun, preaching in vain, if you are not just in Christian ministry just to say I am a preacher to you, and just to be able to put number down that the ushers will send to the central church saying we have this in our church, if it is not for that and not for pride, the important thing where you start is ye must be born again. Tí kì í bá kàn ṣe pé bóyá ọkàn sáfẹ̀ máa wàásù ṣáá gẹ́gẹ́ bí oníwàásù, pé kí àwọn èèyàn kan sáà máa wá sí ní ìpéjọpọ̀ rẹ, kí àwọn asọ́nà ò sì máa ka iye àwọn èrò tí ń bẹ́ ń bẹ̀, kí wọ́n lè máa fi ṣọwọ́ sí gbàgádà ní olú ìjọ Ọlọ́run. Tó bá jẹ́ pé o ní lọ́kàn pé àwọn tó ń wàásù fún o fẹ́ kán dé ìjọba Ọlọ́run, ó láti bẹ̀rẹ̀ lórí ìpìlẹ̀ nípa wípé wọ́n láti di àtúnbí. Before a person can be born again, he should repent of his sin. Kí ènìyàn tó lè di àtúnbí, irú ẹni bẹ́ẹ̀ láti ronúpìwàdà kúrò ní ẹ̀ṣẹ̀. Repentance is godly sorrow for sin. Ìrònúpìwàdà ó ní ìbànújẹ́ ní ìwà bí Ọlọ́run fún ẹ̀ṣẹ̀. The spirit of God will bring a fiery conviction upon the heart of that sinner. Ẹ̀mí Ọlọ́run yóò mú ìdálẹ́bi tí ó gbóná jẹjẹ wá sínú ọkàn irú ẹlẹ́ṣẹ̀ bẹ́ẹ̀. With sorrow in
the heart, he'll go to God saying, "Oh God, I know that I'm a wretched sinner." He will plead for forgiveness. He will confess to God that he does not merit that forgiveness. He will not be trying to hide himself. Say, "Oh God, you know me. How gentle I am. How good I am. And I never say that anybody should not do well. All the trouble I have in my life is my mother that is causing it. All the things that I'm going through is not because I'm a sinner. It's because of my father and my grandfather. And because of all these people around me. They are the cause of my trouble. Those people are not repenting." You will impress it upon everyone that they should repent and turn away from sin. There are those that will tell you, if you say repent from sin, they begin to tell you history. They will say, "My son, many years ago, at the time when the CAC began, and it told us not to smoke and not to drink, and it told us to abandon the idol, at that time all the images of the twin that I had, I abandoned and burnt everything. Since that time, I never went to hospital. Although I get angry, but I don't go to hospital. I fight, but I don't go to hospital." And at that time, Babalola told us that all this jewelry and everything is of the devil, and it attracts the demons and familiar spirits. I abandoned everything. Since I don't go to hospital, I don't use jewelry, I've repented, I'm already a child of God. Madam, I about covetousness. How about pride? I about lying? I about deceit? I about fighting? I about keeping malice? I about revenging? And he did this for me the other time. His soup, the soup on the fire will burn, and he will know that what he did for me the other time, that I am not a dense fellow. I know how to retaliate. I about that one? All these people that are telling you that they have repented, you will renew that repentance and show them what sin is all about, and that they must be born again. As they get born again, life will change. If any man is in Christ, a new creature, all things are passed away, all things have become new. All the burial that they are doing and the memorial, they will stop everything. And everything that is of sin will get away from their lives. Maybe you are here yourself today and you call yourself a walker, and in the real sense you have not repented. You get angry, you are more than a lion. And your malice is more, it's so technical that your malice will be like that of Judas Iscariot. You can be the treasurer in that place and be saying that I'm a disciple. Until you will throw the Lord into the hands of the Pharisees like this, nobody will know that you are doing any evil. You know how the little rat will come when you are sleeping at night, and they tell us that little rat will blow fresh air on you, and then it will bite you and bite you. It'll be biting your leg like this, and the rat will be doing all those various things. The rat will not allow you to know that anything is happening.
O ma be se so fun wa nipa ti awon ajelejo onile to je pe nigba mi ti won ba wa sibi ese re loru wa koko fategun si ese na ko to di pe won bu oje nigba won ba tun bu oje won tun fategun si titi ti won o fi fe je olese tan be ni won o si ma dogbo oje. You can put that bag of rice and that bag of beans there, and that rat will be eating that thing. You will not hear any sound. That rat will be eating that thing. You will not know anything is happening until the rat will eat everything up like this. You'll be going up and down not knowing that anybody is doing evil. Nigba ti gbe apo era tabi apo re sisi bi kan bi awon eku werewere je le won yi bi won se ma je awon apo era ti won ma je ewa ti won ma je iresi die die ti won fi fe je gugu etan to ni mo gege be ni igbesi aye awon elumi ere. There are some people like that. Awon kan ri be. They can be the people that are wrecking you and destroying you and gossiping and criticizing. When they see you, brother, where have you been? I always remember you. Whenever I didn't see you in church, I'm always worried. I just remember you. I am praying for you. I am with you. You'll be telling them your secret. Like you'll say, He'll just be doing like that. And after you have told him all your secrets, well, go and see that your man. That he's saying this and this. Why will that not happen to him? He's a wicked man. And there you are sitting there saying, I am born again. I am born again. Born again where? Awon eyan be to je pe iru won ma wa ninu ijo to je pe ko si ti won o le so leyin re nigba won o ba ri o wa fenu ba oje wa fenu fa oya wa fa oya pere pere pelu enu won awon kan so na nigba won ba storoju re ti won o tun ma ki o gba arakunrin o ma to je beta a o ma ri yin ti o si nkan ta ri yin won a bere si ni so orisirisi awon oro dududu be nigba ti won ba ri o sugba nigba ti o ba si wa wo iha ti won kan si o iwo se bi ele olooto eniyan ni won iwo na wa bere si ni tukeke oro sile wa ma so asiri igbesi aye re le ota re lowo lai mo nigba to o ba si si nbe iru awon eniyan won ni wa tun lo da yeye sile pe mo da lagbaja lo eni yeye bo ni nkan ye o se ni sele si nigba ti o je pe eyan buburu ni iru awon eniyan be boyo wa nbi la re to je pe bo se ri gan niyan. Sister, any problem? Arabinrin se we ko si so so nkan. Because I just had miscarriage. Mo ni iseyun ni. Is that so? Sibe lo se ri. How many times now since you got married? Bo lo se so po di bo so se fe yawo. I'm very sad now because miscarriages have taken place 3 times since I got married. Iseyun ti sele nu aye mi ni ore emeta ni ise lati gba ti mo ti loko. Never mind. We all pray and fast. Mo bikita gbawe o gbadura. It's a lie. O puro ni o. Then he will go back. O nkan suna ni a lo. I say, let me tell you. Why be joking so far? The person they call sister, which sister? I want to explain. Arabi. 3 times. Meta. Don't say you're here from me. Masokubo. 3 times. Meta. Don't mention my name. Madaruko. 3 times. Meta. He has got miscarriage. Oh, Lord, Lord, you and then they will say they are praying. Once in one bad dream. Somebody will come up. Let us pray. Why are you bad? For our sisters. For Arabi wa. In this our church. Nimijo, who has married? Just 2 years. Three miscarriages have taken place. And this other sister that told the fellow that said she is a counselor, she is a woman rep, she is a worker, she is a big title worker in the church. Say, what? This is the thing I told this woman secretly that they are bringing to the pulpit of their whole church. And then we'll say, what is this? After the service, we'll go to that sister and say, my sister, you did me like this. I told you privately and you brought me out in public. This woman will say, what is the matter? What did you say? Did you hear that thing I told you that they announced it at the time they're doing prayer? Don't you know how the Spirit of God is working in our church? When they are praying like that, the Lord can just reveal something to them and they just begin to pray and bring it out. What if you pour water in my mouth, no drop will come down? It's a lie. These people are not born again. Ẹni tí ó sì jáde wá sí gbangba tí ó wá sọ pé arábìnrin wa tí ó ní tó ti lọ́kọ láti bí ọdún méjì tí oyún ti bàjẹ́ lára rẹ̀ lẹ́ẹ̀mẹta ìyẹn jẹ́ ká gbàdúrà nígbà tí yẹn bá sì lé àdúrà tí gbogbo èèyàn gbàdúrà tán arábìnrin tó sọ̀rọ̀ àṣírí fún ẹni tó pere ẹ̀ ní aṣojú obìnrin tó pere ẹ̀ ní òṣìṣẹ́ tó pere ẹ̀ ní ènìyàn ńlá láàrin ìjọ a wá lọ bá arábìnrin yẹn pé arábìnrin mi ẹ wo bẹ́ẹ̀ ṣeṣe mí ọ̀rọ̀ tí mo fi pamọ́ sí yín lọ́wọ́ gẹ́gẹ́ bí àṣírí lẹ wá lọ sọ fún gbogbo èèyàn débi pé gbogbo ìjọ wa ń gbàdúrà nípa ẹ̀ báwo lẹ ṣe ṣe mí báyìí ní èmi láàrin gbogbo èèyàn bó bá bomi sí mi lẹ́nu báyìí kò ní já sílẹ̀ bó yá bẹ́ẹ̀ mi ọlọ́run ṣe darí arábìnrin tó wá darí àdúrà yẹn òun ló ṣe sọ̀rọ̀ yẹn láì mọ̀ pé òun gan-an ó ní agbọ́ teku wífẹ́ yẹn tó wà ń di ọ̀rọ̀ náà. And we say we are born again. A sọ pé a ti di àtúnbí. If workers are not born again, how will members be born again? Nígbà tí òṣìṣẹ́ gan fún rẹ̀ ò tí ì dàtúnbí báwo làwọn ọmọ ìjọ ṣe fẹ́ dàtúnbí gbà náà. If those of us who are preaching it and counseling them, if we are not born again, how will the people that are coming to the church be born again? Àwa tí a sọ pé à ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn tí a sì ń gbà wọ́n ní
Our preaching must center on the foundational truth, which is me, which is to be born again. When you are born again, you'll be free from sin. You'll be free from all this hypocrisy. You'll be free from worldliness. Now that you are coming to church with one dress, and when you are going for naming ceremony, then we say, what? Madam so-and-so, Mrs. so-and-so, does she have this kind of clothes? And you'll find that that shoe that is as high as anything, as if they are going to have all these masquerade something. And then we'll come out like this. You see gold in the scarf, you see gold on the something, you see gold in the chain, and as you look at the shoe, everything is gold. And then when they are coming to Monday Bible study, they will come as one of those angels, and they will sit down like this, like an angel. When they are coming on Thursday, when they come on Sunday, when they come to retreat, you see them like this, you see, Madam Angel, Sister Angel, and wait for them when they're going for ceremony, when they're going for wedding, when they're going for all those things. You see gold all over, say, Madam so and so can do like this. Ah, I fear you. Iru awon ti ba pe ra won ni iranse Olorun tabi ose Olorun won o gboro ma gbegbe aye ko se ku ko se ye nipa bi won se mura boya oto ni ru aso ti won yo wa wa siru ipade bayi tabi ru eko bibeli sugbon gba to ba pade won ni oju ona bi won ba ti gbe nlo si bi ayeye. Ha ni wa ko wi pe lagbaja yen ni ko ni ru aso bayi to fi pamo sinu ile tori pe bo ba kan won ni oju ona o se se ko je pe awon bata gbobin wero olori lese ru eni be ati orisirisi awon nkan bi wura orisirisi ti won akokora to je pe a ma ya ile nu pe se en to pe re lo sise leleyi ah ngba ti won ba si n bo si eko bibeli ti ba mura bayi to ba wo won daada o fe le so pe angeli olorun ni won sugbon nigba ti won ba wa ni gboro nigba ti won ba n lo si bi ayeye yala ni bi ayeye isinku ni tabi ayeye ti igbeyawo ni ti o ba pade ru eni be enu o ma ya pe si awon eniyan ta n pe ni iranse olorun ni yi ko gbodo ri be enu igbesi aye iranse olorun. One, there must be real salvation. Igbala to joju to munado ko gbodo wa ninu aye wa. You preach it, you emphasize it, you lead the people to pray until they are saved. O wa suru re o tenumo o si dari awon eniyan lo sinu adura titi ti won yo fi di eni igbala. After they are saved, that is not the end. Leyin igba ti won ba de eni igbala o. Sanctification is very important as foundation. In Matthew chapter 5 verse 8. Blessed are the pure in heart, for they shall see God. The pure in heart, for they shall see God. Purity of heart is not only for the English church. Anyone who wants to see God. If you want to see God today, and see God tomorrow, and see God all through your life, and see God when you die, you must be pure in heart. Ti o ba fe ri Olorun loni, ti o fe ri Olorun lola, ti o fe ri Olorun ni gbogbo ojo aye re, ti o fe ri Olorun lopin igbesi aye re ninu aye yi, oni lati ni iwa funfun. God hides himself from the people that are not pure. Olorun a ma fi ara re pamo fun awon ti won o ba gbegbe aye iwa mimo. He won't allow them to see him. Won ni o ko ni je ki won ri ohun. When they are praying, God will hide himself. Ngba ti won ba n gbadura, Olorun yo fi ara pamo. When they are saying, oh God, where are you? He will hide himself. Ngba ti ba so pe Olorun oju re wa da, Olorun a fara pamo fun won. You go to the mountain top, you are looking for God. If you are not pure in heart, you won't see God. So ba lo sori oke so wa Olorun ti o ba je eni to n gbegbe aye iwa mo le ri Olorun. There are many people at the bar beach that are praying and fasting for days. They don't see God. Opolopo awon eniyan ni o wa ni eti oko ti won gbadura ti won gba awe fun opolopo ojo ti won o si ri Olorun. There are people that have burnt all the incense their money can buy. They have burnt all the candles their money can buy. Without purity of heart, they cannot see God. Awon eniyan kan wa to je pe won ti ra gbogbo otura re ele ti ipa owo won ka lati ra. Ti won ti ra opolopo abela eti owo won to lati ra. Sugbon to je pe gbogbo re na pabo lo ja si won ri Olorun. There are people that have gone to Jerusalem and they have tried to look at where Christ died, where he was buried, where he rose up. They have tried to find out Shiloh, and they have tried to find out the temple of those days so that they can pray there. They have gone to the holy land that they call the holy land. They have not seen God. Without purity of heart, you cannot see God. Awon kan wa ti won ti etu ti se wahala lo si Jerusalem lati lo wa ibi ti kan Jesu ma gbele bu si ati lati ma wa Shiloh kaakiri lati ma wa ibi ti a ti fi ipile ile Olorun igba ni ti a fi sole ni igba ni to je pe pelu gbogbo bi won se lo sibe lai si iwa mimo nu aye won sibe sibe Olorun o farahan. All the members were gathering together.
If we don't lead them into purity of heart and sanctification, all those people, they will see you, they never will see God. You yourself, you may see pulpit and see microphone and see choir, you will never see God without purity of heart. You can fast and become almost dry like a stick. If you are not pure in heart, you cannot see God. Blessed are the pure in heart, for they shall see the Lord. You see, this is the reason that you lay this foundation. You want the people to see God. They want to worship God. How can they be serving the unknown God? When you preach the word of God, you preach salvation, you preach sanctification, purity of heart. In Acts chapter 1:8. And ye shall receive power after that the Holy Ghost has come upon you, and ye shall be witnesses unto me both in Jerusalem and all Judea and in Samaria and unto the uttermost part of the earth. Sugbon eyin o gba agbara nigba ti emi mo ba ba leyin e o si ma se eleri mi ni Jerusalem ati ni gbogbo Judea. You see, if you preach all this, the people will understand the importance of it, and they will pray and be saved. It is then we have church. If there is no salvation, we don't have church. It is just like a club. It is just like society. It is just like a group of people. The singing doesn't make us church. The sitting together doesn't make us church. The salvation that comes in when we are born again. That one is born again, that one is born again. As those born again people assemble together, that is what you call a church. We cannot say we have language churches. If those people in the language churches, all they are thinking about is tribalism. When this one has got a child, we all go there to do naming ceremony. When this one, somebody has died, we all go there to help in the burial. When this thing has happened and he has got a new job, we all go there to rejoice with him. If all that is what we're doing, it is society, it is a club, it is a social thing, it is not a church. So has built a new house, let us go and eat. So and so has bought a car, let us go and drink. So and so has got married, let us go and rejoice. So and so has got the nice child, let us go there and rejoice and listen to Kese. That's not church. A church are the people that are born again. If all that you are doing in your own district is that you care for this and you care for that, and you distribute rice and distribute gari and distribute beans, and they try to have all this tribalism together, that's all you are doing. When people are living in sin, you don't talk about repentance, you don't talk about being born again, there is no church there, it is just society. So ya ba je pe ti en gbese ni ijo ekun ti yin ni pe ke ma pin resi ke ma pin gari ke so pe en toju awon eniyan nigbati wo gan papa to je adari o tenumo igbe aye wa mo ko so nipa ise pe won lati ronupo ada kuro nu e iyen o ki se ijo elegbejegbe lasan kan niyan. We need systematic preaching. Anilo iwasu ni sisente ni. I pray that from this time systematic preaching and Christian experiences will be very important to every one of us in Jesus name. Mo si n gbadura pe lati oni lo iwasu ni sisente le ati igbe aye Christiani. Point number 3 is unity and submission.
Koko keta isokan ati iteriba. Isaiah chapter 52 verse 8. Isaiah orikejile ni adota ese ekeji. Chapter 52 of Isaiah verse 8. Isaiah orikejile ni adota ese ekeji. Thy watchmen shall lift up the voice, with the voice together shall they sing, for they shall see eye to eye, when the Lord shall bring again Zion. Ni ese ikejo awon olore re yo gbe ohun soke won ju ma fi ohun kon rin nitori ti won yo ri ni oju koju nigbati Oluwa ba mu si oni pada. When the Lord actually brings Zion back, we'll see eye to eye. Nigbati Oluwa ba mu si oni pada a o ri ni oju koju. When the Lord is reigning in our midst, we'll see eye to eye. Nigbati Oluwa ba njoba laarin wa a o ri ara wa ni oju koju. When the word of God is the center of our worship, we will see eye to eye. Ti ba je pe oro Olorun lo wa ni aarin gbogbo ijo se wa a o ri ara wa ni oju koju. There is no difference between the Igbo church and the Yoruba church. Oni si iyato laarin ijo elede Igbo ati elede Yoruba. Difference between the epic church and the Ewe church. Kò ní sí ìyàtọ̀ láàrin ìjọ ti epic àti ti àwọn Ewe. There'll be no difference between the French church and another church. Kò ní sí ìyàtọ̀ láàrin ìjọ elédè Faransé àti àwọn ìjọ mìíràn. It will be the same standard. Yóò jẹ́ àgbékalẹ̀ kan náà. It will be the same doctrine. Yóò jẹ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run kan náà. It will be the same lifestyle. Yóò jẹ́ ìgbé ayé kan náà. It will be the same marriage. Yóò jẹ́ ìgbéyàwó kan náà. It will be the same family life. Yóò jẹ́ ìgbé ayé ti ẹbí kan náà. It will be the same fervency and seriousness. Yóò jẹ́ ìgbé ayé èti múnádóko àti ìkọkànsí kan náà. It will be the same sanctification and holiness. Yóò jẹ́ ìgbé ayé ìwà mímọ́ àti ìgbé ayé ìwà funfun kan náà. There will be no disagreement. Kò ní sí ìyapa. There will be no division. Kò ní sí ìyapa láàrin wa. There will be no segregation. Bẹ́ẹ̀ ni kò ní sí pé ká máa kọ̀yìn sí ara wa. Nobody will say no, I don't agree with that. Kò ní sí ẹni tí yóò sọ pé kò faramọ́ yẹn. And those are Yoruba people, they don't understand Igbo custom. Àwọn elédè Yorùbá wo ma àṣà ìbílẹ̀ àwọn elédè Igbo. We cannot do it like that in our local church here. Àwọn ò lè ṣe bí wọ́n ṣe ń ṣe yẹn nínú ìjọ tiwa níbí. We have more women in our church, and therefore we cannot, if we say that, all of them are going to scatter. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin nínú ìjọ wa ń bì tá a bá sì sọ ní tẹni ká sọ yìí àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ni yóò ṣàkúrò ní ìjọ. We have illiterates here and they do not know all these things. If we emphasize it, the people are not going to come. A ní àwọn kúrúǹtù tí wọn ò mọ̀wé kà ní iyì tí a bá tẹnumọ́ ní tẹni ká mọ tẹnumọ́ yìí àwọn èèyàn wọn yóò ní wá mọ́. If we don't belong to that club and to the social thing and to the town's meeting, if we don't belong like these Yoruba people, our church will not stay. Tí a ò bá wà lára àwọn ẹgbẹ́ ọmọ ìlú tàbí ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé kí a má ṣe yìí ìjọ wo ní tẹ̀síwájú gẹ́gẹ́ bí tàwọn elédè Yorùbá. You see, if we're going to say that we're a church, we must see eye to eye, eye to eye, eye to eye. Torí náà tí a bá fẹ́ sọ pé a jẹ́ ìjọ a gbọ́dọ̀ máa rí ara wa ní ojú kojú ní ojú kojú ní ojú kojú. If there's no unity, we're wasting time. Tí ò bá sí ìṣọ̀kan a kàn fà àkókò sókè. God will not work in our midst. But I believe God wants to walk in our midst. Mo gbàgbọ́ pé Ọlọ́run fẹ́ rìn láàrin wa. He wants to bring back Zion. Ó fẹ́ mú Sioni padà. And he can use you. Ó sì lè lọ. I said he can use you. Mo ní ó lè lọ. He can use you as a man. Ó lè lọ gẹ́gẹ́ bí ọkùnrin. He can use you as a woman. Ó lè lọ gẹ́gẹ́ bí obìnrin. That will bring all the glories of God that was in Zion before. He can lavish it upon your local church. Ìpè kí ó lè mú ògo Sioni ti ìgbàanì kí ó lè kó wá sínú ìjọ ẹlẹ́kùn jẹjẹrẹ. Disagreement and division will hinder that manifestation of God's glory. Kí a máa fọwọ́sowọ́pọ̀ eléyìí lè ṣe àkóbá fún ìsọ̀kan. But if you will make up your mind. But tí o bá pinnu nínú ọkàn rẹ. That will be submissive to leadership and to the Bible. Wípé wà á tẹríba fún àwọn adarí àti fún bíbélì ọ̀rọ̀ lọ́rùn. And whatever the devil is suggesting in your heart, to do it differently, to say it differently, to act it differently, to dress it differently, whatever the devil is saying to make you different, you say no, I am part of the body of Christ, I'm part of these Bible believing people, I'm going to abandon all that, I'm going to see eye to eye with the church of the living God. The glory of God will come upon you like Zion. Tí o bá sì wá pinnu nínú ọkàn rẹ wípé irú èròǹgbà tí èṣù bá mú wá sínú ọkàn rẹ pé kò ṣe ní ọ̀nà ọ̀tọ̀. Kò sùn sí ẹgbẹ́ lọ́nà ọ̀tọ̀, kò múra lọ́nà ọ̀tọ̀, tàbí kò ṣeun kò ní ọ̀nà ọ̀tọ̀ lòdì sí bí a ṣe gbé kalẹ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run. Tí o bá pinnu nínú ọkàn rẹ pé ò ní fi àyè gba èṣù láti mú eléyìí wá sínú ọkàn rẹ, mo gbàgbọ́ pé ògo Sioni Ọlọ́run yóò dá padà sínú ayé rẹ. Let's rise up and let the glory of Zion come upon us. Ẹ jẹ́ kí a dìde dúró kí ògo Sioni kí ó wá sórí wa. There should be no disagreement in our hearts. Kò yẹ kó sí ìpẹ́mi sí òye tó láàrin wa. No division in our midst. Kò gbọdọ̀ sí ìyapa láàrin wa. No segregation in our midst. Kò gbọdọ̀ sí kákọ́ ìsíra ẹni láàrin wa. We should not lower the standard in our church. A ò gbọdọ̀ rẹ òdiwọ̀n Ọlọ́run sílẹ̀. We should stand on the same standard delivered unto us by the Lord Jesus Christ. A gbọdọ̀ dúró lórí òdiwọ̀n èyí tí a ti fi lé wa lọ́wọ́ nípasẹ̀ Jésù Olúwa. Keep the standard.
Keep the standard. Keep the standard. Keep the standard. Stand upon the unchanging word of God. Let us see eye to eye. Let us see eye to eye. Let us see eye to eye. Preaching the same thing. Believing the same thing. Living the same way. Standing on the same truth. Preaching the same word of God. Let us see eye to eye. Why are you in disagreement? Why are you in disagreement? Why are you in disagreement? Don't you know what the Bible says? Except a man be born again, he cannot see the kingdom of God. It's the same gospel for everybody. The same gospel for the man, the same gospel for the woman. The same gospel for the barbarian, the same gospel for the wise. It is the same gospel. We must see eye to eye. We must see eye to eye. We must see eye to eye. Only then will God bring glory, the glory of Zion, upon the people of God. Have you been born again? Have you been born again? Does your life show you are born again? Pure in heart. You need a pure life before you can have a profitable ministry. Let's all keep to the same standard of the word of God. In Jesus' name we pray. Ni oruko Jesu ni agbadura. In Jesus' name we pray. Ni oruko Jesu ni agbadura. Our Father, we thank you this morning because of your love. Baba wa adupe lowo yin ni owuro yi nitori ife yin. Lord, at this point we have discovered that if anyone of us go to hell, it is not your will. Ni koko yi oluwa o la ti mo pe ti a ba ri enikenu wa ti o kuna ki se ife yin. You have plainly and openly explained everything about the ministry unto us this morning. E ti si alaye re fun wa yekeyeke nipa ohun ti o tumo si. You have made us to know that it is one thing to work for God, and it is another thing to work according to pattern. Lord, we have seen ourselves this morning that some of us, even though we have been working, we have no plan, we have nothing at all. We are just building, wasting time. But Lord, we are asking that this morning, as we are going back to destroy and to pull down in time all that we have been building before, help us, O God, to start to build according to pattern in Jesus' name. Oluwa bi ese fi han wa ninu ohun ti e ko wa ni oro yi nipa bi olukuluku wa se lati ko ati apejuwe sugbon ti aswa ri pe ati kuna nipa eleyi lati eyin wa Oluwa n gbadura wi pe bi a se tun pada lo si ijo elekun jekun wa Oh Lord, we are asking that you forgive us this morning
in trying to work for the Lord that we don't even hear his voice. Olúwagbàdúrà pé kí ẹ dáríjì wá ní òwúrọ̀ yìí nípa ètí ọkàn wa ipe a fẹ́ ṣiṣẹ́ fún Ọlọ́run láì jẹ́ pé a gbọ́ ohùn rẹ̀. But this morning we have heard your voice. Ṣùgbọ́n lónìí a ti gbọ́ ohùn yín. This morning you have spoken to us. Lóòrọ̀ yìí ẹ ti bá wa sọ̀rọ̀. This morning you have called us back. Lóòrọ̀ yìí ẹ ti pè wá padà sí ọ̀dàrà yìí. This morning you have given us the pattern. Lóòrọ̀ yìí ẹ ti fi àpèjúwe hàn wá. Father, we pray that you forgive us the past in Jesus' name. Bàbá gbàdúrà wípé kí ẹ dárí gbogbo àṣìṣe wa àtẹ̀yìnwájú wa ní orúkọ Jésù. Our joy this morning is that we are serving a loving Father. Ayọ̀ wa ní òwúrọ̀ ni pé à ń sin bàbá wa tí ó kún fún ìfẹ́. And we believe that whatsoever that have taken the devil 20 years to destroy in our lives, if we can open up to you, it can take you 2 minutes to set it in order in our lives. A sì mọ̀ pé ohun tí ó ti gba nǹkan bí ogún ọdún sẹ́yìn, èyí tí ó ti mú ìrẹ̀wẹ̀sì tàbí ìjákulẹ̀ wá sínú ayé wa sẹ́yìn, tí a bá sí ọkàn wa payá fún ẹ̀yin Ọlọ́run láàrin ìṣẹ́jú méjì, ẹ lè tún gbogbo rẹ̀ ṣe. Help us this morning to recover ourselves in Jesus' name. Ẹ ràn wá lọ́wọ́ ní òwúrọ̀ yìí láti lè ṣe àwárí ara wa padà ní orúkọ Jésù. He have told us that whatever we do, wherever we go, whatever we have, without purity of heart, holiness before God and before men, that we are not acceptable unto you. Ẹ ti sọ fún wa bákan náà wípé ohunkóhun tí a bá ń ṣe, ibi yòówù tí a bá ń lọ, nígbà tí a ò bá gbé ìgbé ayé ìwà mímọ́ lárugẹ nínú ayé wa níwájú Ọlọ́run àti níwájú ènìyàn, wípé gbogbo ohun tí a lè máa ṣe òtún bá ń tẹ́ni. And how many of us this morning can clearly say that on such date, on such meeting, that the Lord cleansed my heart, purged my heart, and make me clean? How many of us can say so, Lord? Àwa mélòó o la sì lè sọ ní òwúrọ̀ yìí pé ní ìgbà báyìí, nínú ìpàdé báyìí, ní ọjọ́ báyìí, o ní Ọlọ́run wé ọkàn mi mọ́, mélòó ni wa la lè sọ bẹ́ẹ̀ lónìí? No wonder it appears we are working without your support, without your abiding presence, because they have told us this morning that you will hide yourself from the people that are not pure in heart. Abájọ tí ó fi dàbí ẹni pé pẹ̀lú gbogbo iṣẹ́ náà tí à ń ṣe, a kò rí ìfarahàn yín tó bẹ́ẹ̀ bí ó ti yẹ, torí pé ẹ ti sọ fún wa lóòrọ̀ yìí pé ìfarahàn yín kò lè sí pẹ̀lú àwọn tí wọn ò bá gbé ìgbé ayé ìwà mímọ́. Oh Lord, that is why we are here this morning. Nítorí náà Olúwa, ìdí tí a fi wà ń bí lóòrọ̀ yìí. We come to the altar this morning. A wá síwájú pẹpẹ ní òwúrọ̀ yìí. Because of the urgency of the call. Nítorí ìṣe pàtàkì fún ìpè náà. Now we pray that the fire from on high will fall upon the altar of our heart and sanctify us in Jesus' name. Olúwa gbàdúrà pé iná láti òkè wá yóò sọ̀kalẹ̀ sórí pẹpẹ ọkàn wa, a ó sì sọ wá di mímọ́ ní orúkọ Jésù. Those that are working without power from on high. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láìsí ìfarahàn iná láti ọ̀run wá. Fill us this morning in the name of Jesus. Ẹ fi fún wa ní ọ̀rọ̀ yìí ní orúkọ Jésù. Can we say we are free from all this hypocritical life that you have told us this morning? Àwa lè sọ pé a ti di òmìnira bọ́ lọ́wọ́ ìgbé ayé àgàbàgebè tí a fi hàn wá ní ọ̀rọ̀ Ọlọ́run lónìí. Lord, we have complicated our lives. Olúwa, a ti mú kí ìgbésí ayé wa kó fojú bo. Olúwa, a ti ṣìnà. But we are repenting this morning. Ṣùgbọ́n à ń ronú pùwàdà lóòrọ̀ yìí. I feel that the same grace that originally called us into the kingdom of God will pick us up this morning and cleanse us and make us vessels unto honor in Jesus' name. À ń bèrè wípé oore ọ̀fẹ́ èyí tí ẹ fi ṣe àwárí wa nígbà tí a wà nínú ayé ẹ̀ṣẹ̀ tí ẹ fi mú wa wá sínú ìjọba yín, oore ọ̀fẹ́ yìí kan sọ náà yóò tún ayé wa ṣe lónìí ní orúkọ Jésù. Help us to keep to the standard. Ẹ ràn wá lọ́wọ́ láti pa ìlépa òdiwọ̀n náà mọ́. Thank you, Lord. A dúpẹ́ Olúwa. We know you have answered. A mọ̀ pé ẹ ti dá wa lóhùn. Because you hear it us always. Torí pé ẹ̀yin máa ń gbọ́ wa nígbà gbogbo. From Jesus' mighty name we pray. Ní orúkọ Jésù tí ó lágbára la gbàdúrà.
is very short. First of all, I want to thank God for the church. The church has been my family. Thank you so much, Pastor Dada. He has been a father to me. I don't start crying. Okay, I remember I came here without scholarship to Howard University. The first year wasn't easy, but I got a grant that paid half of my tuition. But then from second year, I got like 5 different scholarships from my classmates. Same thing, and I thank God because I'll be graduating in May. I didn't have